Nigeria, we healthy, our own dear native land. No tribe and tongue may differ, in brotherhood we stand. Nigeria's all and proud to serve our sovereign motherland. Our flag shall be our symbol, that truth and justice reign. In peace of heart to honor, and this becomes as gain. To hand unto our children, our banner we all say. Oh God of all creation, grant this our one request. Help us to build a nation where no man is oppressed. And so with peace and plenty, Nigeria shall be blessed. Nàìjíríà àkìyọ ilẹ̀-èdè wa ọ̀wọ́n, ẹ̀yà àtèdè lè yàtọ̀, àdúró níṣọ̀kan. Gbogbo wa la ó fàyọ̀ sí ilẹ̀-èdè wa ọ̀wọ́n. Àsíá wa yóò já mi pé ẹ̀tọ́ ló ń jọba, nígbà láfíà tàbógun, èyí yóò jèrè wá. Láti filé ọmọ lọ́wọ́, àsíá láìlábàwọ́n. Ọlọ́run gbogbo ẹ̀dá, gbọ́ àdúrà wa yìí. Jẹ́ ká ní orílẹ̀-èdè níbi rẹ̀ jẹ́ kó sí. Àlàáfíà àti ọ̀pọ̀ jẹ́ bùkún Nàìjíríà.